Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gbogbo wa náà la rí Children's Day yìí tí wọ́n ṣe ní Palace fún àwọn ọmọdé ní Ilé Ifẹ̀. Gbogbo wa la rí gbogbo fídíò yẹn èyí tí wọ́n ń show lórí social media bí àǹtí wa church bó ṣe gba gbogbo event yìí. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ ni pé òun kọ́ ló yẹ kó ṣe event yẹn, Dr. Elizabeth ló yẹ kó ṣe event yẹn. Wọ́n ní ó gba ayẹyẹ yìí mọ́ Dr. Elizabeth lọ́wọ́ ni. Wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n blast àǹtí wa church o. Wípé kí ló dé tó ń ṣe kùrùkẹrẹ tó ń ṣe bí ìgbà tó yẹ pé ìfẹ́ ó nífẹ̀ẹ́ àwọn. Wípé kí ló dé tó jẹ́ pé ó ń ṣe bí ìgbà tó yẹ pé nítorí ìfẹ́ ló fi fẹ́ àwọn. Wípé ń ṣe bí nítorí àwọn iṣẹ́ èyí tó ń ṣe lórí pé ó ń ṣe humanitarian work ẹ̀. Ìtorí ẹ̀ ló fi fẹ́ àwọn torí orúkọ, láti fi use orúkọ àwọn láti fi jẹ́ kí ó popular. Wípé so kó má ṣe kùrùkẹrẹ kankan mọ́, kó dẹ̀ má máa ṣe bí ìgbà tó yẹ pé ó nífẹ̀ẹ́ àwọn dénú àti ìyàwó àwọn dénú. Wípé gbogbo the way bó ṣe ń ṣe gbogbo ẹ̀ làwọn mọ̀ o. Ẹ̀yin èèyàn lé nǹkan tá a gbọ́ allegedly nìyẹn tó ń lọ lórí social media. Torí event yẹn wọ́n ní ṣe ló ń gba wájú ló ń gba ẹ̀yìn. Wọ́n ní Dr. Elizabeth ló yẹ kó ṣe event, wọ́n ló lọ yí orúkọ ẹ̀. Ó lọ yí orúkọ Dr. Elizabeth kúrò, ó fi orúkọ ẹ̀ sí. Wọ́n ní bí àṣírí yẹn ṣe tú sí kábíyèsí lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé Uganda tó lọ, wọ́n ní Queen Naomi ló yẹ kó lọ sí Uganda yẹn. Wọ́n ní àwọn òṣìṣẹ́ tó ń ṣe event ní tó ń bá wọn send àwọn mails, wọ́n ní ṣe ni wọ́n lọ send another date sí Queen Naomi. Wọ́n ní ìtorí ẹ̀ ló fi lọ sí Uganda yẹn. Wọ́n ní kì í ṣe òun ló yẹ kó lọ. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní torí lẹ́tà tó wà lọ́wọ́ Queen Naomi, wọ́n ní June date ló wà ní ọwọ́ wọn. Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń change date, wọ́n ní gbogbo ẹ̀ ní kábíyèsí ti mọ̀. Wọ́n ní kábíyèsí ti rí gbogbo ìwà wọn èyí tí wọ́n ń ṣe nínú palace. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́ adúpẹ́ atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. A ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. A ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní event tí àǹtí wa ń ṣe kùrùkẹrẹ mọ́. Wọ́n ní Dr. Elizabeth ló yẹ kó ṣe event yẹn. Wọ́n ní ṣe ló lọ change orúkọ ẹ̀ sí orúkọ títí ààrẹ. Nǹkan tí ò yé mi ni pé ó yẹ kán ní protocol ní inú palace. Even gan kó tiẹ̀ change orúkọ ẹ̀, at least àwọn tí wọ́n tó organize event wọ́n á ti mọ̀. Ó yẹ kí wọ́n mọ̀. Mi ò mọ bí wọ́n ṣe ń ṣe kíní schedule wọn o, but normally nǹkan tó ṣe yẹn kò yẹ kó ṣe, kò yẹ kó take over báyẹn. Tó bá dẹ̀ tiẹ̀ wá fẹ́ máa ṣe bí ìgbà tó yẹ pé òun ni, ó yẹ kí wọ́n pè é sẹ́yìn kán dẹ̀ sọ pé no, you are not supposed to be taking over the event of somebody event. Nǹkan tó ṣe yẹn kò bójú mu rárá. Bí èmi ṣe feel nìyẹn. Kò yẹ kán jẹ́ kí wọ́n allow wọn láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe nínú palace kábíyèsí báyẹn. Wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n fi àǹtí wa church sáàyè wọn. Kábíyèsí dẹ̀ sọ fún wọn pé gbogbo ọ̀rọ̀ ìfẹ́ àwọn ò fẹ́ gbọ́ lẹ́nu ìkọ̀kọ̀ nínú àwọn olórí mọ́.
wípé torí pé àwọn ò fẹ́ wọn fún ìfẹ́, àwọn fẹ́ wọn nítorí pé palace kan lè ṣe activity nínú palace ni. Wípé so àwọn ò fẹ́ gbọ́ pé kó máa ṣe kùrùkẹrẹ bí ìgbà tó yẹ pé àwọn nífẹ̀ẹ́ ìfẹ́ kan wà láàrin àwọn. Wọ́n ní rárá, wọ́n láwọn ò fẹ́ gbọ́. Àwọn ò fẹ́ gbọ́ irú nǹkan báyìí. Àwọn ò dẹ̀ fẹ́ kó máa ṣe kùrùkẹrẹ nínú palace mọ́ pé kùrùkẹrẹ ti pọ̀ jù, ojú ayé ẹ̀ ti pọ̀ jù. Wípé àwọn ò ní take care next time tírú nǹkan báyẹn tún bá máa ṣẹlẹ̀ láti máa lọ yí orúkọ kó o máa fi tiẹ̀ sí, kó o máa gba invent onívet kó o máa ṣe. Wọ́n ní ṣé òun nìkan ló wà nínú palace ni tó jẹ́ pé gbogbo nǹkan òun ló fẹ́ máa ṣe. Ẹ̀yin èèyàn lé allegedly nǹkan tá a gbọ́ ni o. Wọ́n ní kábíyèsí ní wọ́n fẹ́ àwọn nítorí owó àti orúkọ àwọn ni. Wípé so kó má òun lè take position Queen Naomi àbí òun lè máa show ìfẹ́ nínú palace bí ìgbà tó yẹ pé àwọn ò mọ nǹkan tó ń ṣe. Nǹkan tá a gbọ́ allegedly ni o. A ní ká mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín, òkèkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God Almighty will bless you all.